Thank you.
Ebe ebe ibi. Ah, a ti wà ní àfẹ́sọ̀, a ti wà láàfẹ́sọ̀. Ẹ̀yin ayé. Ayé ọ̀fẹ́ ni ọ̀fẹ́. Ọ̀fẹ́ má tó kókó máa ń lóko. Ọmọ pẹ́ sọ bẹ́ẹ̀. Àná wá. Ọjà síwájú sílẹ̀ gbọ́dọ̀ àwọn.
kọ ládẹ̀sán. Ó ní kọ ní ládẹ̀sán. Ẹ mọ̀ la gbogbo lọ, wọ́n ní gbé ènìyàn yìí ti ju ó yẹ mọ̀ la gbogbo. Ọba rọ́ọ̀lù mi bó ṣe wọ yìí wọ́n kò lórí. Ẹ̀yin méjèèjì ẹ wá dé lágbàtà náà ṣé ọ̀kadà jẹ́ mi nítorí ìsàlẹ̀ ló bá bàbá tí ń bọ̀ lé. Ẹ̀sùn. Omi. Ẹjẹ́ bàbódé bàbá tí ń bọ̀. Ẹjẹ́ owó dé.
Kó máa lọ.